Ẹ káàbọ̀ sí orí ètò tòní. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, èmi náà ni wọn nífẹ̀ẹ́ lómi ìṣe gbogbo wa lágbára lọ́wọ́ Olódùmarè. A kú ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ á tù wá lára, á rọ̀ wá lọ́rùn tọmọtọmọ, tẹbí tará, tilétilé. Bẹ́ẹ̀ bá ń gbọ́ mi nínú ilé, ẹ jẹ́ kí èmi náà mọ̀ pé mò ń gbọ́ yín. Ibikíbi tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa, ó dèwọ̀ lónìí kò ní darapọ̀ mọ́ yín, àrùn ní darapọ̀ mọ́ yín, ọ̀dúndún yín rèé ọmọ asọ̀dídẹ̀rọ̀. Èmi a máa wí pé búburú kan ò ní ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùn kì yóò súnmọ́ ilé ọ̀dọ̀ wa, nítorí pé a ó fi àṣẹ fún àwọn áńgẹ́lì ọ̀run. Wọ́n bu asókè lọ́wọ́ ká máa bá fẹsẹ̀ gbókúta, àwa kọjá lórí kìnìún ẹgbọ̀rọ̀ kìnìún ìjò lálẹ́, àwa fẹsẹ̀ wa tẹ̀ máa, nítorí pé ẹnìkan bẹ ní ẹgbẹ́ wa ọ̀tún, ẹgbẹ́ wa òsì, tí ó dúró tì wá, tí ò ní jẹ́ kó dúró tì wá. Ẹ káàbọ̀, èmi nìkan kọ́ ni mo wá sí òde ètò tòní, èmi pẹ̀lú Dr. Aliu lájọ wà níbí. Mò ń bọ̀, màá dókè lọ́hùn, mò ń bọ̀ wá. Iṣẹ́ wa múlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọkùnrin rere àtòhun tó dára. Dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìmọ́lẹ̀ adúláwọ̀, ìmọ́lẹ̀ mi ò ní wọ́kùnkùn, ìmọ́lẹ̀ tiwa náà ò ní wọ́kùnkùn. Ìyá mi Mínàtì, ẹ kò jímọ́, ẹ kú ìsinmi, ẹ kú aráfàrakò, lágbára lọ́wọ́ Olódùmarè. Ọmọ rere ló máa kẹ́yìn yìí o, ìyá dáadáa, ìyá tójú ò ní tì láéláé, tí ìbànújẹ́ ayé tí ò ní kàn. Ẹ pẹ̀lẹ́, ìyá wa dáadáa. A sì ń fi wákàtí ṣe ìdárò ìyá wa tí ó ń lọ sí ọ̀dọ̀ Olódùmarè tó sùn láyà Ọlọ́run. Ìyá wa aya bàbá Kàfó, súnre o, ọ̀run rere o. Àwọn ọmọ tó filẹ̀ má dójútì pa wọ́n, má ṣẹ̀rù bà wọ́n. Àtọmọ ọmọ ló gbẹ̀yìn ìyá wa yìí. Ìyá dáadáa, ìjọ́ tí ìyá yìí ṣàdúrà fún mi, orí mi wú ìyá yẹn, ìyá dáadáa tó fi jáde láyé, kò dààmú àwọn ọmọ ẹ̀, kò fa àìsàn, kò fi ṣe wọ́n. Ẹ jẹ́ ká ronú dáadáa, wọ́n tọ́jú ìyá yìí tó pọ̀. Àwa náà tí à ń bẹ ní gbogbo lágbàáyé, ẹ jẹ́ á tọ́jú ìyá wa. Ká lọ rèé máa pa màálùú, ká máa pẹran lẹ́yìn ìgbà tí bàbá àti ìyá bá kú. Òfútù fẹ̀tẹ̀, àṣà tí ò ní kán nú. Ká bèrè lọ́wọ́ ara wa, ǹjẹ́ o tọ́jú òbí rẹ nígbà tó wà láyé? Èyí ló yẹ ká bèrè lọ́wọ́ ara wa. Ojú ò ní tì wá o. Ìyá wa, ẹ kú àsẹ̀yìndè, ẹ kú aráfàrakò, lágbára lọ́wọ́ Olódùmarè. Ọmọ rere lá kẹ́yìn yìí o, ìyá wa dáadáa, tójú ò ní tì. Dr. Aliu wà lórí ìkànnì yìí pẹ̀lú mi. Máa gbé Dr. Aliu wọlé ní ẹyẹ òṣọ́ka, nítorí pé a ò fẹ́ pẹ́ rárá lónìí, bí ọgbọ̀n ìṣẹ́jú la fẹ́ lò, torí Dr. Aliu ní àwọn iṣẹ́ rábàndẹ̀ kan tí à ń pò papọ̀ lọ́wọ́. Ṣé ẹ gbàgbé ìwé tá à ń sọ̀rọ̀ ẹ̀ pé a gbọ́dọ̀ ṣe ìwé ìjáde? Ṣé ẹ gbàgbé? Ẹ jọ̀ọ́ ẹ fọkàn sí o. A máa gbé ìwé ìjáde títúmọ̀ wá ní Yorùbá Kingdom, pé àwọn nǹkan tó ní àpẹẹrẹ la máa fẹ́ ṣe mí pẹ̀lú Dr. Aliu. Mò ń bọ̀. Welcome to Yoruba Kingdom TV, built by passion. Dr. Aliu, ẹ káàbọ̀ sórí ètò tòní. Ọdẹ ọdún bí ẹ káwọn ará lé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a kí gbogbo àwọn èèyàn wa. Àkọ́kọ́ tó fẹ́ láti pé ká gbé ìbà fún Olúwa Ọlọ́run Elédùmarè, ọba akọ́dá, ọba ṣẹ̀dá, ọba tó dá ayé àti ọ̀run, ọba tó dá tó mí, ọba tó dẹ́kun ní dídá tí ò ní. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó fún wa ní okun àti agbára, ó fún wa ní àlàáfíà. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Atọ́nàpọ̀ àsìkò yìí náà tí gbogbo àwọn èèyàn wa nílé lóko àti lódi gbogbo náà láti o, àdúrà owó gbà o, lọ́wọ́ sàánú wa o.
kíkì mi fún wa lọ sọ́dọ̀ àwọn mọ́mì wa tí wọ́n lẹ́nìkan tó ṣaláìsí, Ọlọ́run foríjì wọn, àmì àṣẹ Ọlọ́run tó wọn sáfẹ́fẹ́ rí, Ọlọ́run ó sin wọn lẹ́ni àlùjánnà ṣeun láàánú bí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣeun. ṣeun adúpẹ́. Dr. Aliu, tòní yìí program tòní ó tún ní agbá pọ̀, ó tún gba bìmí yọ. Ẹ̀yin ìyá wa, ẹ wo, mo fẹ́ kẹ́ ẹ fi ara balẹ̀ kẹ́ ẹ wo tọ́pìkì tí ó wà níwájú wa yìí. Who are the bandits? Nigerians. Ìbéèrè tá à ń béèrè lélẹ́yìí. Àwọn ìròyìn búkúbúkú tó jà káàkiri, àwọn kan defend ẹ̀, àwọn kan sọ pé rárá wọ́n fẹ́ wá kọ́rọ̀ ajé ni, àwọn kan ní àwọn kan tiẹ̀ sọ débi pé ẹ má gba àwọn Amẹ́ríkà láàyè o, bẹ́ẹ̀ bá gbà wọ́n láàyè, àwọn kan tiẹ̀ wá sọ pé eléyìí tẹ́ ń sọ ẹ̀ dá nǹkan kan mọ̀, ó tọ́dún mélòó tá a ti ń bá wọn lábí ìjagun. Àwọn kan tiẹ̀ sọ pé Sultan Sokoto lọ rí pé bí Sultan ṣe ń wọlé sọ́dọ̀ ààrẹ bí ìgbà téèyàn fẹ́ lọ ra gúgúrú àtẹ̀pà, kí ló fà á? Gbogbo ẹ̀ yánmọyànmọ àtòkè àti ìsàlẹ̀. Ṣùgbọ́n kó tó di wípé àríyá bẹ́álẹ̀ ọ̀bẹ arí, a fẹ́ sáré dé bíbà yìí ká fi kíní kékeré yìí ká fi tọ́ wa lẹ́nu wò. A ò lè play gbogbo ẹ̀ tán torí pé a ní nǹkan tó yẹ ká ṣe tó pọ̀. Mò ń bọ̀. Some of you don't really understand the reason behind President Trump's recent intervention in the Christian genocide happening in Nigeria. Many people saw the headline, but very few know the deeper reason why the United States and the world are finally stepping in. Let's start from the beginning. Over the last decade, America has been Nigeria's biggest international security partner. Washington has supplied drones, bomb kits, fighter jet upgrades, and intelligence worth billions of dollars. The idea was simple: help Nigeria defeat Boko Haram and its offshoot, ISWAP. Just this year, the US approved another $346 million arms package for Nigeria. Precision bombs, missiles, and targeting systems meant to strengthen the Air Force. Before that, there was the sale of 12 Super Tucano aircraft worth $500 million delivered under the Trump administration. Add that to years of counter-terrorism training, logistics support, and humanitarian funding. On paper, Nigeria should by now have one of the most battle-ready armies in Africa. But what's the result? The killings continue. Entire villages still get wiped out in Plateau, Benue, Kaduna, and Borno. Churches are attacked almost every week. Children are abducted from schools. Farmers can't go to their fields. Soldiers keep dying in ambushes, sometimes because they run out of ammunition. So America is asking the same question many Nigerians have been asking quietly for years. Where is all the money going? Because the United States tracks every dollar it spends. It knows when weapons are delivered, when training is done, and when things don't add up. Intelligence reports show that despite billions invested, Nigeria's security forces remain under-equipped, under-motivated, and deeply compromised. And that's the root of America's frustration. Trump's declaration that Nigeria is a country of particular concern was not only about religion, it was about credibility. Washington is tired of funding what looks like an endless war with no genuine intention to win. When a country keeps receiving military support but still allows terrorists to thrive, it raises suspicion. When attacks follow the same pattern, Christians targeted in their villages, priests kidnapped, worshippers slaughtered in churches, and there's still no serious response, the world begins to wonder whether the violence is being quietly tolerated. That's why Trump's words hit so hard. They are killing record numbers of Christians in Nigeria, and I will not allow that to continue. Those weren't diplomatic words. They were words of anger. Frustration from a government that's been watching Nigeria repeat the same cycle for over a decade. And now, America isn't alone. The Canadian Parliament has discussed the killings.
British lawmakers have questioned why Nigeria still receives military aid. The European Union has called for independent investigations into attacks that Nigerian authorities call herder-farmer clashes. But let's be honest, how many times can something happen before we stop calling it coincidence? When the victims are repeatedly Christian villagers, burned churches, murdered priests, the pattern speaks for itself. The tragedy here is that Nigeria's leaders still act as though these warnings are insults instead of wake-up calls. The official response to every global concern is always the same. They don't understand our security complexities, but the world understands enough to see the truth. The same corruption that destroyed the economy has infected the military. Procurement scandals, ghost soldiers, stolen allowances, even reports of weapons meant for the front lines ending up in the hands of terrorists. That's why the war never ends, because every bullet fired is another contract renewed. Every attack becomes another excuse to demand funding. The war has become an industry, and peace would ruin business. So when America sends weapons worth hundreds of millions and still sees villages burning, the anger is justified. No country, no matter how wealthy, wants to fund failure. And this is where it becomes expository. The US strategy now is shifting. The new aid packages come with strict monitoring clauses, human rights tracking, field audits, and transparent reporting. Washington wants to see evidence that the weapons are used for the right purpose, not for politics or profit. At the same time, discussions are happening in Congress about targeted sanctions, not against Nigeria as a nation, but against individuals, governors, generals, and politicians accused of either in kí ló pọ̀ Dr. Aliu ṣe wà ńbẹ̀ ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wọlé bẹ́ẹ̀ ni opinion yín èèyàn ẹ má dákẹ́ sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí oníkálùkù ló lópinion tiẹ̀ ẹ mú jáde nínú comment section tẹ bá ní ìbéèrè lọ́wọ́ Dr. Aliu ẹ pè sórí nọ́mbà tó wà lójú ẹ̀rọ yín ẹ ṣé Dr. Aliu àríyá bẹ́álẹ̀ ò bẹ́árẹ́ o ibi abára wa dé rèé o kọ́lọ́run ṣàánú wa. gẹ́gẹ́ bí bá a ṣe ń pariwo lójoojúmọ́ ó ní tá a rí tá a fi ń sọ wípé ní ẹ jẹ́ ká wá ọ̀nà àbáyọ fún orí ara wa fúnra wa. ṣé báṣubàṣu tó ń ṣẹlẹ̀ yìí ṣé ìyẹn nínú wa fẹ́ dùn ní lórí? wọ́n wá sọ ẹ̀mí ọmọ èèyàn wọ́n wá sọ di bí ẹ̀mí ẹyẹ kódà ẹyẹ gan ni ò gbọ́dọ̀ pa nípakúpa ká tó aṣọ fọ́mọ èèyàn. ẹ wá wo iye àwọn èèyàn tó ń kú lóòjọ́ àwọn torí pé kí ni ẹni tó kàn ló mọ̀ àwọn tí ò dé ọ̀dọ̀ wọn ò ló fà tí wọ́n fi ń wò pé kìtì nǹkan tó tẹ́lẹ̀ jù ẹ lọ sí Sókótó ẹ lọ sí Zamfara ẹ lọ sí Kebbi ẹ lọ sí Benue bẹ́ẹ̀ lọ bàbá àròpọ̀re tẹ bá ẹ wo fídíò tẹ rárá play mẹ́sì bẹ́ẹ̀ ẹ wo tẹ rárá play owó òbítúbitú owó apart from èyí tó ń dárúkọ tó wọ́n láti in form of aid tó wọ́n láti America àtàwọn other countries pé fún ìrànlọ́wọ́. tẹ́ bá lọ wo bọ́jẹ̀tì defence tí wọ́n ná lórí pé security ìyẹn owó yẹn gan tó láti develop economy Nàìjíríà. owó yẹn tó láti tún orílẹ̀-èdè ṣe a sì pariwo àwọn èèyàn dáhùn. ẹ̀wà kí ló fà tá a fi wá mú táìtù wa tòní táìtù tá a mú lónìí ẹ rí i pé
ni àwọn àwo gangan ní bandits. Bẹ́ẹ̀ni. Báwo làwọn kan ṣe máa pa wọn? Dr. Aliu, ẹ jẹ́ ń béèrè ìbéèrè kan sà. Kí ló ń jẹ́ bandit gan? Kí ni ìtumọ̀ ẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn tó ń pè ní bandit, òun ni àwọn tó pé ní wọ́n fọ́ sí inú owó, wọ́n máa pa àwọn gáǹgì ni. Ìmọ̀ àlepọ̀ wọn lámúrọ̀bà tó lò ti bá ti kú láti gba nǹkan lọ́wọ́ ẹni. Àwọn ń pè ní bandit, ti bá ti kú láti gba nǹkan yín, láti rọ́ọ̀bù yín, láti àtáàkì yín, láti pààyàn, àbí láti yan èèyàn jẹ. Ọ̀tá ni wọ́n, ọ̀tá ìlú ni wọ́n, àwọn tó ń fẹ́ dáadáa, àwọn ń pè ní bandit. A lè pè wọ́n ní rọ́bà. Mẹ́mbà ni wọ́n, gáǹgì ni wọ́n tó ń kóra wọn jọ fún láti kéde máa ṣe àwọn èèyàn ní ṣùtà. Àwọn náà ń pè bandit, apànìyàn, àwọn tó ń rọ́ọ̀bù àwọn èèyàn, àwọn tó ń fi ipá ti kú gba nǹkan lọ́wọ́ èèyàn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní gbogbo tí ò dáa yẹn, àwọn náà wọ́n ń pè ní bandit. Tó lápèjúwe nísìn, tá a bá sọ wípé ní fake drugs, tá a sọ pé ní àwọn kan ṣe fake drugs, gbogbo ayé ló ti mọ àwọn tó ń ṣe fake drugs. Adárúkọ aṣọ àṣọ láwọn tó ń gbọ́ wa nílé lóko kálukú ti mọ àwọn àwo wọn wà ní fake drugs, àti mọ̀ wọ́n kò ní di bàtà fọ kálukú ti mọ̀ nítorí ojú òrújú, gbogbo ayé ló ti mọ̀. Wọ́n ti mọ̀ ní Ghana, wọ́n ti mọ̀ ní Sierra Leone, wọ́n ti mọ̀ ní Burkina Faso, wọ́n ti mọ̀ wọ́n ní South Africa. Pé ká ṣe fake drugs yẹn àwọn ni wọ́n ní, ká gbé drug yẹn àwọn ni wọ́n ní, àwọn ni gàba, àwọn ni king níbẹ̀. A lè ráwọn ìran míì tó ń ṣe àmàlù àwọn kan bíi remnant, gbogbo tí ò dáa. Ká bá sọ pé ní ká ṣe fake drug àti mọ̀ wọ́n. Kí ló wá dé tó fi lè jẹ́ pé ní àwọn tí wọ́n à ń pè ní bandit yìí, kí ló táwọn èèyàn fi dákọ̀ wọn? Ṣé tójó ní àbíkú kí nìyẹn? Ẹ wo tí o fi lọ Danjuma. Nígbà tó fi wà ní gọ́ọ̀mẹ̀ntì, military ní bá. Bẹ́ẹ̀ni bàbá, ó dà pé òun ni ó ti ṣe minister for defence rí gan nílùú yẹn. Bẹ́ẹ̀ni lásìkò Ọbásanjọ́, ó ṣe é fún Ọbásanjọ́ náà nígbà alágbára gan. Ibi tí wọ́n wá lọ gangan ń bẹ̀ ni pé ní ohun tó fi lè múrú ọ̀gá yẹn tó fi sọ pé ẹ wo ẹ mọ́ gbọ́ kàdé military o, wọn ò lè ṣèfún yín o, ẹ lọ wá solution sọ̀rọ̀ ara yín o, ẹ lọ defend ara yín o. Sẹ́ni pé ní ọ̀rọ̀ ó ti kọjá bẹ́ẹ̀. Kí ni mò ń lọ gangan, kí ni mò ń try láti sọ ni pé ní nígbà tó fi wò mú irú àwọn military senior officers tó fi ń sọ irú àwọn ìkàbá yẹn ni pé ní kálukú lọ wájú òsì dáàbòbò rẹ̀. Sẹ́ni pé ní ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀. Kí ló fà? Wọ́n ń fi àwọn èèyàn ṣe bísínẹ́sì. Wọ́n fi àwọn èèyàn ṣe kí ni wọ́n fi ṣe bísínẹ́sì. Lẹ́mí èèyàn ni o. Àwọn military, bẹ́ẹ̀ ni àwọn military tó ń wò pé ní wọ́n ó dáàbò bò wá, àwọn ẹ wá wo ikùn ẹ̀mí nínú wọn. Ẹ máa wò pé ní ṣé àmì ìsìnlẹ̀ tí ikùn rẹ̀ tóbi jẹ́ tí ó ṣe ẹ mọ lójú ara ìṣe exercise. Tí ikùn fi á tó báyìí, ikùn ló ṣe pàkútù yìí. Wọ́n ọbẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀, wọ́n jẹ bẹ̀ ni, wọ́n jẹ bẹ̀, àwọn èèyàn ṣe kú, àwọn èèyàn ṣòfò ẹ̀mí. Bẹ́ẹ̀ kí ló wá dé táwọn èèyàn fi fẹ́ dárúkọ àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí? Kí ló dé sí wọn lórúkọ wọn ṣẹ́ àwọn mìíràn wò ni? That is question mark lórí ètò tó. Question mark yẹn kí ló dé? Tẹ bá àwọn Christian ní òkè ọ̀yà tó máa fẹ́ sọ, wọ́n sọ pé bandit kò lè dárúkọ. Even àwọn tó lọ fẹjọ́ sùn gan,
tó ń lọ fẹjọ́ sùn Trump gan tó ń pariwo lọ nígbà tá a kọ́kọ́ ń gbọ́ wọn ò dárúkọ wọn kàn sọ pé bandit ṣé bandit ò ní kò lórúkọ ní báwọn èèyàn ni níbo ni wọ́n ti wá ṣé kò lórúkọ ni wọ́n lórúkọ ṣùgbọ́n àwọn èèyàn dáàbò bò wọ́n torí pé kí ni wọn ò fẹ́ tọ́ọ̀chì ọmọ ẹ̀yà tiwọn ọmọ ìyá wọn ń pààyàn ṣùgbọ́n wọ́n wá ń ṣe àbòsí lórí ẹ̀ ṣé bá a ti fẹ́ máa parọ́ ilé ìgbani rárá best thing fún àwa tá a jọ mọ kóòtù tí ó jí orí kò ní pé ní ká lọ orí wa dáadáa ká lọ ronú àìní máa bá a lọ báyìí because tá a bá ń bá a lọ báyìí bàbá rò mọ́ rí tá a bá ń bá a lọ báyìí wàhálà ní gidi gan owó tí gọ́ọ̀mẹ̀ntì ń ná lórí dìfẹ́ǹsì lásán kì í ṣòwò kékeré ẹ jẹ́ kí n fún yín ní ìyànnà náà rẹ̀ fẹ́ǹsì. Apart from pé ti èyí tó wá láti òkè òkun ẹ jẹ́ pé kí n sọ tilé ẹ jẹ́ kí n pè nínú ọdún ìgbẹ̀gbẹ̀ lásán ẹ̀kẹ́ ẹ̀gbọ́n bàbá àrùkọ rẹ̀. Ní 2025 owó tíjọba release fún defence 3.10 trillion. 3.10 ni. Defence nìyẹn o. Trillion. Bẹ́ẹ̀ni Ministry of Police 1.3 trillion. Tẹ́ bá fẹ́ share screen ẹ lè share ẹ. No. Okay. No, mi ò share screen. Okay. So National Security Adviser lọ́dọ̀ tiẹ̀ ọ́fíìsì tiẹ̀ gan lásán àbárùkọ́rí ọ́fíìsì ẹ̀ lásán lọ́fíìsì tiẹ̀ lásán 690 billion naira. Lọ́fíìsì tiẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo 690 billion naira. Police Service Commission 2.5 billion naira. Gbogbo àwọn owó yìí nísìn bá a ṣe ń bọ̀ náà nìyẹn. Kódà bí bọ́jẹ́tì 2025 tó ń propose budget pàtó fi propose bọ́jẹ́tì 2025 4.9 trillion bẹ́ẹ̀ ni wọ́n fi sínú bọ́jẹ́tì. In 2024 bákan náà 3.8 trillion naira òun náà tó wọ́n tún fún kalẹ̀ wọ́n náà fẹ́ fi ṣe kíni wọ́n ní fún procurement àwọn weapons wọ́n fi budget security wọ́n fi ń sanra wọ́n fi ń jẹmọ̀lá wọ́n fi ń yó wọ́n fi ń tóbi wọ́n ń waste ẹ̀mí àwọn èèyàn àwa rẹ́nìkan kó sọ pé ní ń tẹ̀sí yóò dá o àárí àfáà kankan kó bọ́ ọ̀tà kó sọ kó là mọ́lẹ̀ pé ẹ̀yìn yìí ń tẹ̀sí ìkèsí tó dá o ṣùgbọ́n àwa ilé ọjọ́ mẹ́ta yìí àwọn kan wá lọ sí meeting ní Àbújá gbogbo àwọn lọ́ba àdàrán wọn kóra wọn lọ sí Àbújá wọn lọ sí meeting pé kí federal government wá solution sí àwọn tí wọ́n ń kó àwọn èèyàn ní social media. Àbálùpọ̀ rẹ̀ wọ́n ní wọ́n lọ abẹ́ ẹ̀ síbẹ̀. Mo kúkú ń gbọ́ so in tó kàn nìyẹn àwọn tó ń bú àwọn èèyàn. Àwọn abẹ́rẹ́ pé ní àwọn wo ló ń bú àwọn èèyàn àwọn wo kí ni olórí tó fi bú àwọn èèyàn àwọn táǹkì ní Haúsá wọ́n wá bọ́ sí social media wọ́n wá bẹ̀rẹ̀ sí create awareness wọ́n wá bẹ̀rẹ̀ sí pé ní àwọn àǹfààní wọ́n bẹ̀rẹ̀ sí ṣépè lé àwọn tó jọ ọmọ ìyá wọn láwọn ọmọ ìyá wọn adára ìpè ńláńlá wọ́n sì ń fún ọmọ ní èpè bẹ́ẹ̀ náà ni wọ́n ń fún àwọn gómìnà ní èpè bẹ́ẹ̀ náà ni wọ́n fún àwọn sínétọ̀ adára ní èpè bẹ́ẹ̀ náà ni wọ́n fún àwọn members of the State House of Assembly wọ́n fún wọn ní èpè bẹ́ẹ̀ náà ni wọ́n tún fún àwọn rẹ́pù náà ní èpè ńláńlá kàbìtì tó ń fẹ́ kí àwọn ọmọ ìyá wọn ló wà nídìí ipò wọ́n ti rẹ́ńdà àwọn useless
àbárùkọ ẹ lápá play arákùnrin ọkùnrin yẹn náà. Ó dà. Arákùnrin yẹn ìyẹn ọmọ Hausa yẹn. Ó dà. Ẹ̀yìn ìyá wa ẹ jẹ́ ká wo nǹkan tí ọmọ Hausa yìí tó ń sọ. Ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Èdè Gẹ̀ẹ́sì náà ló sọ. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ bá fẹ́ fi ohùn yín, ẹ bá fẹ́ béèrè ìbéèrè, a sì máa sọ̀rọ̀ débẹ̀ Dr. Aliu. Àwọn kan ní wọ́n fẹ́ wá kọ́rọ̀ ajé wa ni o. Èmi wá débì kan mo rò wípé bàbá mi àti bàbá tó bí mi ò rí góòlù tí wọ́n wà nílẹ̀ Yorùbá tàbí tán wà ní òkè Ọya. Pléènì náà fi ń kó lọ, mi ì dẹ̀ mọ ibi tó wọlẹ̀ sí. As a Hausa person, I am suggesting that Hausa people should be given opportunity and privilege to assess Mr. President at any time. The same way Fulani people are given that opportunity of seeing Mr. President all the time. You see, yesterday, Sultan of Sokoto visited Mr. President in his office, and they discussed about issues of insecurity that is ravaging northern part of Nigeria, Hausa land to be precise, which it is someone who is Hausa by extraction that is supposed to go and see Mr. President so that he will tell him exactly what the problem of Hausa land is. But actually, it is of an unfair treatment to us Hausa people to be represented by Fulani all the time in all these kind of places. Sultan of Sokoto is a member of Mieti Allah, is a chairman board of trustees of this Mieti Allah. The same Mieti Allah association, that is Pure Fulani association that America is trying to declare as the terrorist group. It is well known to all of us that we know the stance of this. There are forums, the Fulani forums, Mieti Allah and what have you. Their stance is that to negotiate with bandits, allow them to go freely with their weapons untouched, build hospitals, schools, take any social amenity for them to enjoy themselves better than the way you, a patriotic Nigerian, is enjoying. Who are the members and sponsors of this, their Fulani forums? It is your governor, my governor, your senator, the former ones and the current ones. You are imams, because all of them are the members of this, their Fulani forums. They never thought of, okay, let us help our Hausa people to build their own Hausa forums. None of them ever thought about this. None of them. Okay, Nazwa. So now tell me, my brother, what will become the fate of our national security if I tell you that the people who are advising President on security matters are all the members of this Fulani Forum? As a Hausa person, I am suggesting that Hausa people... Dr. Aliu, mo rí ọkùnrin yẹn ní àná tán pé Sultan Sokoto yìí. Mo ṣàkíyèsí wípé ó lọ ìgbà tó bá wò ó, even gan mo rí fídíò kan Dr. Aliu bóyá ẹ rí tí sísítà mi, torí sísítà mi ni ìyàwó ẹ̀gbọ́n ìyẹn Tinubu, tó lọ bá baálẹ̀ kan, torí baálẹ̀ náà pé ní baálẹ̀ Fúlàní, tó jágbe burúkú mọ́ sísítà mi, tó jágbe mọ́ tísà mi gbọ̀n rìrìrìrì. Ẹ jọ̀ọ́, ṣé màlúù, àwọn kan gbàgbọ́ pé màlúù tá à ń jẹ wọ́n ti ṣe nǹkan sí, náà ti ṣe oríṣiríṣi nǹkan sí. Mi ò mọ bí minority, according to lecture tẹ́ ti ṣe fún wa, wọ́n ní futajálọ̀ làwọn ará bíi ti wá pé wọn kì í ṣe ọmọ Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ṣépè fún wa ni? Yes, sir. Ṣé rí last statement yín yẹn o ni mo ti fẹ́ pè, ṣé wọ́n ṣépè fún àwọn Yorùbá ni? Ara ń fún mi o. Nǹkan kan ṣẹlẹ̀. Ṣé wọ́n ṣe ìpè fún ìran Yorùbá? Kí ló ń ṣe ìran Yorùbá? Kò yé mi. Kò yé mi rárá. Aka zo hukuma suka zo za su kama. Nǹkan ṣe wá. Kí ni ibi tí mò ń lọ gangan ni pé àwọn kan ń pariwo ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká wá solution sí ọ̀rọ̀ ara wa. Ẹ mọ̀jà mọ̀ bá lọ báyìí. Àwọn pípọ̀ ìṣòwádẹ́rù wọ́n wá fọwọ́ gbáyà wípé àwọn làwọn ní vote. Bẹ́ẹ̀ sì ni wọn ò ní vote kankan. Pàápàá. Tó ní vote nísìnyí, ó tó ti sú wọn báyìí.
àwọn tó ń di vote gangan ló ń sọ̀rọ̀ yìí nísìn ó ti sún wọn. láwọn Hausa yẹn sà. bẹ́ẹ̀ ni wọ́n ń pa wọ́n bí ipá àpàdé ẹni ó ti sún wọn gidi gan. ojú wọn ṣẹ̀ṣẹ̀ ńlá báyìí torí pé ẹ̀sìn ni wọ́n fi kọ́bọ̀ ojú wọn tẹ́lẹ̀. bẹ́ẹ̀ bá rí àwọn èpè kàbìtì tí wọ́n ń ṣẹ́ tó yẹ pé àfẹ́ máa play rẹ̀ ní orí social media àfẹ́ máa ṣó àwọn oríṣiríṣi táwọn fífò yẹn lè ṣe. wọ́n bọ́ tàwọn fún ọ ní èpè gidi gan. bàbá mi kọ́ ni ní nǹkan bí ọdún bíi 5-6 sẹ́yìn lẹ́gbẹ́ kìí pẹ̀ púpọ̀. bẹ́ẹ̀ bá sọ pé ní ṣùgbọ́n fojú ẹ orúkọ ẹ̀ gan lásán ẹlòmíì ò fẹ́ lówó ilẹ̀ tí ó mọ̀ sí bá lókè ọ̀yá mi. bẹ́ẹ̀ nísìn èpè ńláńlá ni wọ́n gbẹ fún èpè burúkú gidi ńláńlá látara pé àwọn èèyàn tí wọ́n lọ ń wá history tí wọn ò mọ̀ tẹ́lẹ̀ wọ́n lọ ń wú history wípé níṣó bàbá ńlá bàbá àwọn tó ń pa gan ẹlẹ́sìn mùsùlùmí ni wọ́n. ẹ pa wọ́n onílù ẹgbàlú lọ́wọ́ ẹ̀ èyí wọ́n á fi àwọn mọ̀lẹ́bí yìí sí. ẹ jẹ́ kí n yé rárá yẹn náà kankan. ẹ tí tó bá ní ó dáa bẹ́ẹ̀ tọ̀ àdẹ́gbẹ́ ní ó yẹ kán lọ examine ọpọlọ onítọ̀. bàbá àròkọ rí kẹ́ ẹ gba àlejò sílùú àlejò tẹ́ ẹ gbà wọlé ẹ tún wá fún un ní ibùgbé ẹ tún wá mú nínú ọmọ ọba lẹ́yìn ẹ tún wá mú nínú àwọn ọmọ yín wípé ẹ ń dunnú pé ẹlẹ́sìn kan náà nìyí ẹ tún wá mú nínú ọmọ yín gangan tó jọ ọmọ ọba ẹ wá ní kó máa tẹ̀lé káàkiri kó máa fi sódà tó káwọn èèyàn fi lè máa list sí kó máa fi wò pé mo torí pé wọn ò máa rí àlejò ni ó wá bẹ̀rẹ̀ sí gbà yìí ó bẹ̀rẹ̀ sí gbà yìí ó bẹ̀rẹ̀ sí gbà yìí ó bẹ̀rẹ̀ sí gbà yìí títí létà ló wá láwọn ọba yẹn wọn ò má sí ló láwọn ọba yẹn wọn ò tẹ̀lófin ẹ̀sìn ló láwọn ọba yẹn ò tẹ̀lófin ẹ̀sìn tó díjà lẹ̀ nìyẹn. ẹ dákun tó ń tọ́ ọlọ́run bá rò kọ́ rẹ̀ tá a bá gbé sórí scale tí tẹ́yìntẹ́ jẹ́ àjèjì tó ti di pé wàhálà fẹ́ bẹ́ẹ̀lẹ̀ nílùú kí lẹ́yẹ kẹ́ ẹ sí dágbé èèyàn dáadáa nìyí ẹ fi lú yẹn lẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́ ni torí pé kí ni ẹ sọmọ nílùú wọ́n gbà yín láàyè ní jíjẹ mímu wọ́n fún yín láàyè ẹ settle down ẹ tún close mọ́ family ọba ẹ close mọ́ ba ọdún tí wàá di pé ní wàhálà ti fẹ́ máa bẹ́ẹ̀lẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. wọ́n ṣe ní kan ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn kó sì tó ọ̀rọ̀ dogun nìyẹn ǹjọ́ yẹ kó dogun àbá àlùkò rí. ń bo kò yẹ o. sọ yẹ kó dogun. kódà kó tẹ̀ jẹ́ pé àwọn tọ̀hún fẹ́ sígun wá kí ló yẹ kẹ́ ẹ ṣe ẹ sì ra páàkì ẹrù mi kẹ́ ẹ máa pẹ́ padà lọ sí ibi tẹ̀ ti wá torí pé kì í ṣe ìlú yín ẹ wá sígun lẹ́yìn tẹ́ ẹ sígun tán tẹ sígun tó wá sígun yẹn ibi tó wá wà bẹ́ẹ̀ ni pé ẹ béèrè bá àwọn wo ló jagun àwọn tó ń jà nínú ogun yẹn gbogbo adaran tó wà ní West Africa ló wà jagun adaran tí ń ṣẹbọ adaran tó ń ṣe mùsùlùmí adaran tí ò lẹ́sìn gbogbo ló wá jà pé ìran àwọn ń jagun àti ìgbẹ́bọ tí àwọn ọmọ àlè ìlú ká ń pè ní gbẹ̀yìngbẹ́bọ jẹ́ wọ́n jọ ja ogun yẹn ni wọ́n wá gba ìlú onílùú tán ẹ wá mú gbogbo àwọn mọ̀lẹ́bí yín ẹ wá ń kó síbẹ̀ wọ́n á fẹ́ ẹni tó bá ń lẹ́sìn sí wa lónìí àbí tó padà gbọ́ fúrógíráàmù kó wá lọ kójò kókó ronú ṣé Islam náà nìyẹn wọ́n á mú ọmọ rẹ lórí ìwọ ọmọ ìjọba ń bí wọ́n á mú àbúrò rẹ tẹ̀jọ́ ṣé padà di ṣé mọ̀dà wọ́n lọ́mọ ìjọba ń bí wọ́n tún aṣọ ìpètò gbogbo district ẹ̀ ó jẹ́ ìran tiẹ̀ gbogbo village ẹ̀ ó jẹ́ ìran tiẹ̀ ẹ̀sìn náà nìyẹn ẹ̀sìn ló ní ká ṣe yẹn ìwọ tó bá tún wá rú ọ lójú tó sọ pé ní jihadi ni ó yẹ kó lọ ẹ̀sámì ọpọlọ rẹ ní hospital kó tó sọ pé ní jihadi lè ó yẹ kó lọ wo ọpọlọ rẹ bílẹ̀ Yorùbá ṣe wà nísìn kẹ́ ẹ gba àlejò sọ́dọ̀ kọ́ ẹ gba àlejò tẹ́ ẹ wá gbà sọ́dọ̀ yẹn ìjà wá padà sẹ́ẹ̀ láàrin yín ó wá gbàdúmọ̀ yín lọ́wọ́ ó wá mú ọmọ bíbí inú ẹ̀ ó fi ìjọba nìbàdàn lápèjúwe ó mú ọmọ bíbí inú ẹ̀ ó fi ìjọba lọ́yọ̀ọ́ lápèjúwe ni o. ó wá mú gbogbo àwọn ọ̀ràn rẹ̀ wọ́n lọ jẹ́ baálẹ̀ bí
wọ́n lọ jẹ balógun bí wọ́n lọ jẹ balógun bí àwọn olófin jẹ balógun àwọn ìran tiẹ̀. Ẹ dákun ṣé ẹ̀sìn ló ń spread ni àbí ó ń gbà? Àwọn tó ń pààyàn a mọ̀ wọ́n, gbogbo wa la mọ̀ wọ́n, ẹ̀rù ń bà àwọn èèyàn láti dárúkọ wọn, ẹ̀rí pé wàhálà wà. Ó ní agbára. 10% lọ. Bàbá àròpọ̀ lè mú ojú 10% lọ, àwọn èèyàn wá ń bẹ̀rù wọn. Àwa rí omi wá ń bọ́ ọ̀tà, ó wá sọ yí pé ní wọ́n ní ẹ̀sìn, wọ́n sì ní ìbẹ̀rù Ọlọ́run láti Fúlàní tó wà nínú igbó tí ń pààyàn. Ó ní ìbẹ̀rù Ọlọ́run, ó ní ìpáyà Ọlọ́run ju Mùsùlùmí tó wà nínú ìgboro lọ. Sẹ́ni pé wàhálà wà. Ó sì ń fẹnu sọ the same man tó wà arrest ní Saudi Arabia tó wà ní prison wọn tó tì mọ́lé lórí ọ̀rọ̀ bandit, lórí ọ̀rọ̀ terrorist. Wọ́n làwọn ikú ń communicate pẹ̀lú wọn tó wà ní àhámọ́ lọ́dọ̀ tiwọn náà. Àwọn ọba yìí náà ló lọ sọ àwọn sultan àwọn wọn lọ bàálẹ̀, wọ́n lọ kún wálé. Ẹni tó ń ṣe meeting pẹ̀lú àwọn apànìyàn, bàbá àròpọ̀ rẹ̀ àwọn apànìyàn Bello Turji fà. Ó sì ọkọ̀ tó ń lọ táwọn èèyàn wà nínú ẹ̀, ó sì dá ọkọ̀ yẹn dúró. Aláboyún wà ń bẹ̀ o, àwọn ọmọ kéékèèké wà ń bẹ̀ o, ọkùnrin wà ń bẹ̀ o, àwọn arúgbó wà ń bẹ̀ o. 42 làwọn tó wà nínú bọ́ọ̀sì yẹn. Ó sì dá pẹtrol sí, ó sì kaná sí, ó sì sún án. Ẹ̀ tó ṣerú eléyìí, ẹ̀ tó bá ṣe meeting, ẹ̀ tó wá sọ yí pé ní wọ́n ń yàn wọ́n jẹ ni, ó tún wá sọ yí pé wọ́n ń jagun ni. Ṣé pé wàhálà wa? Sáwọn táàjọ máa gbé náà táàjọ máa ṣèlú lọ ni. Tó bá wù Yorùbá ní kí Yorùbá ó ṣe, tó bá wù Yorùbá ká kọ̀ntínú bẹ́ẹ̀, àjọ wà bẹ́ẹ̀ náà ni. Tó bá wù wá ká gbára wa bẹ́ẹ̀, tó bá wù wá ká kọ̀ntínú bẹ́ẹ̀. A ti sọ fún yín lóríṣiríṣi, a ti pariwo nílé lóko pé ní ẹ jẹ́ ká nílùú tiwa lọ́tọ̀. Ẹ bá sì mọ̀ pé ẹ̀ tí ì ṣe tán ẹ̀ fẹ́ yẹn ẹ ṣètò ní kíkálukú control tó bá ní. Tó bá ti gbé kálukú control tó bá ní, at least nínú ìdá 100 wàhálà tá a ní àti sọ́ọ̀bù bíi 70. Bẹ́ẹ̀ni. Problem pẹ̀lẹ́pẹ̀lẹ́ èèyàn ó máa lójútùú. Pẹ̀ kò sí kankan tí ọmọ Yorùbá rẹ́dì, kò sí kankan tó rẹ́dì. Torí pé tí wọ́n ń wò ní pé ibi tí kálukú selfish interest ní. Pé tálákà èmi rí bá wí jù. Torí pé tálákà yẹn wọ́n fi òwú sí etí ẹ̀ ní o. Bí símẹ́ǹtì ni wọ́n sì dì máa létí pé kó má gbọ́, I don't understand. Wọ́n ń gba gbogbo òlú wọn yín lọ́wọ́. Dr. Aliu, mo fi owó àti ọmọdé létí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yẹn. Tá a bá sọ̀rọ̀ tálákàsà, ókè fún àpẹẹrẹ, ẹ̀yin ìyá wa tẹ́ wà ń bí mú tiẹ̀ fẹ́ kẹ́nìkan tiẹ̀ pè wọlé, bóyá analysis mi, bóyá nǹkan tí Dr. Aliu sọ ẹ̀. Dr. Aliu sà, fún àpẹẹrẹ báyìí, nígbà tí èèyàn wà sà, tán ti yọ sílábọ̀sì tí ò mọ̀ tán, àwọn Haúsá mo lè sọ fún yín, mo lè fi dá yín lójú, Dr. Aliu, mo lè fi gbogbo ẹnu sọ wípé lecture tá a ṣe ní Yorùbá Kingdom TV pẹ̀lú CD yìí, òun ló jí àwọn Haúsá pẹ̀lú ìwé. Gbogbo ẹnu mo fi sọ. Torí ó lóye tí mo ná sí orí YouTube ńgbà yẹn tí mo fi promote kìíní yẹn tó lọ bí millions lówó, kì í ṣe pé mo fi gbowó. Now, àwọn Haúsá wá jínsìn bọ́n ṣe ń ṣe campaign lẹ́sẹ̀ kúkú, bẹ́ẹ̀ náà ń sọ láàrin ara wọn. Wọ́n ti ń wá sórí social media tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn Fúlàní wọn ò jẹ́ kán mọ ìtàn rárá. Mo rí fídíò kan Dr. Aliu táwọn Fúlàní sọ wípé èdè lásán ni Hausa jẹ́, pé kì í ṣe ẹ̀yà. Wọ́n ń change narrative yẹn. Now, ẹ̀sà tèmi bá fẹ́ sọ̀rọ̀, tèmi bá sọ̀rọ̀ sí àwọn èèyàn ó gbẹ́kù mọ́ wa. Bẹ́ẹ̀ bá dẹ̀ gbẹ́kù mọ́ wa, orí yín ló máa fọ́. Ṣé rí òbítíbitì owó tọmọ Yorùbá dá tó yẹ ká fi ṣe in tí Hausa ń ṣe yìí, àṣe Dr. Aliu. Ọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sà, kò yé wọn.
okay Dr. Aliu torí èèyàn bá pé báyìí àwọn kan sọ sí okay question tó yẹ ká bì lọ́wọ́ ara pé kí ló dé tí Arẹwà sá lọ sí Èkó sí tán lọ fẹ́ tán ṣé Èkó ni wọ́n ti dá Arẹwà sílẹ̀ tán ṣe ìpàdé tán fẹ́ ṣe 20 years of 25 years of anniversary kí ló ṣe tí wọ́n ń sàkiri sí kí ló dé tó jẹ́ pé gbogbo social media rédíò wọn jẹ́ kó sinmi kí ló fà á now ẹni wọ́n sọ pé wọ́n pa Kristẹni doctor ẹ máa gbọ́rọ̀ mi o wọ́n pa Kristẹni now ṣé ó yẹ kán pa mùsùlùmí ṣé ó yẹ kán ẹni tí ò Kristẹni tí ò mùsùlùmí sà ṣé ó yẹ kán pa wọ́n now ẹnìkan ń gbowó kalẹ̀ lọ́dọọdún fún ìjọba ẹgbowó yìí wọ́n pe kíní kan ní Super Tucano 12 Super Tucano yẹn sà nígbà tí Buhari wà Biden ló yọ orúkọ Nàìjíríà kúrò ní CPC ńgbà yìí wọ́n dẹ̀ sọ fún wọn ní àkókò Trump tẹ́ hate òun ló ẹni tó ṣe ibi sí Áfíríkà jù Obama ni tó bà ayé Áfíríkà jẹ́ mọ́ nìyẹn now ó wá gbé wá àgbà tí Trump dé ó wá ní òkè ẹgbà Super Tucano ẹgbowó Buhari lọ bá ń gbà yẹn láti bí ẹ ṣe gbé ọ̀rọ̀ látẹ̀kan Dr. Aliu owó bìtìbìtì wọ́n ti wá sọ di business wọ́n wá ń kó ikú rẹ̀ bẹ̀ǹkù the Constitution of Nigeria a dẹ̀ ń sọ fún ẹ̀gbọ́n wípé kò sí tó fẹ́ fi 8 years ṣe Ọlọ́run ló mẹni tó máa jí lọ́la tán bá sọ fún ẹ̀gbọ́n mi wípé àwọn tó ń yí ká àwọn gan lọ táì wọn ní gbọ́ ẹ wò ó nísìnyí ta ló mọ̀ ní oṣù tó kọjá pé Trump wá sọ nǹkan tó sọ yìí àfàìmọ̀ kẹ́gbọ́n gan má ti lẹ́jẹ̀ rúru báyìí torí pé wọ́n kàn ń pọ́n irọ́ léwé fún ni mi mọ nǹkan tá à ń bẹ̀rù Fúlàní fún èmi wò wípé àwa la jẹ̀bi ọ̀rọ̀ yìí láì sọ fún àwọn èèyàn bó ṣe yẹ ká sọ fún wọn tẹ́ bá dórí Zoom sà ipò náà ń jà sí o ipò láì tí ìgbàlú wọn á dẹ̀ mọ bára wọn jà ìdáwó ni owó $20,000 kan lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ Ọlọ́run ló mọ bó ṣe rà lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n jáde wọ́n ní bàbá fẹ́ lọ sọ̀rọ̀ ní UN ìgbà kan wọ́n ní UN kí là ń sọ bẹ́ẹ̀ kí lẹ fẹ́ sọ bẹ́ẹ̀ ṣé UN ní problem ni àbí kẹ́ ẹ lọ báwọn ọmọ yín sọ̀rọ̀ aráàlú ló sì ní agbára ní gbogbo àgbáyé kò sí bí àmì ṣe pọ̀ tó táráàlú bá jáde wọn kì í lè dúró what is our problem kí ló ń ṣe wá wẹ́ ọ̀pọ̀rọ̀ kágbọ̀n Dr. Aliu fún tèmi o èmi wò wípé ọ̀rọ̀ mẹ̀kúnnù tẹ́ sọ yìí adé ọ̀rọ̀ yẹn ṣí mọ́ àwọn aṣáájú wa ó ṣí mọ́ wọn lórí pé ìkà ni wọ́n ìkà ni wá èmi náà pẹ̀lú ṣùgbọ́n àwa gbìyànjú ìta lè ṣe o tẹ́ bá fẹ́ jẹ́ kí n play fídíò tó kàn torí pé àkókò ẹ lè sọ pé kí n play ẹ̀. Ta'addan wa'annan Fulanin su suka dinga ɓoye 'yan ta'addan nan su suka dinga ɓoye su a cikin gidajensu daga baya da Hausawa suka gane haka sai suka dinga koran Fulani daga wannan ƙauye din. Okay, wọ́n tọ́ ọmọ obìnrin yìí ń sọ nísìn bàbá òkò iṣẹ́ gbọ́ mi dáadáa. Kétékété gbogbo ayé ló ń gbọ́ yín. Ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yìí ẹ bá wò wọ́n wà ní Zoom ni wọ́n ń ṣe Zoom meeting ní gbogbo wọn kóra wọn wọ́n ń ṣe láwọn Fúlàní wọ́n ń ṣe Zoom meeting. Nítorí tí wọ́n ṣe Zoom meeting ní ọ̀kan nínú wọn ọmọbìnrin ọmọ kékeré ni ó ní ẹja ká sòótọ́ fúnra wa o ẹja sòótọ́ fúnra wa n tí àwọn ìran wa ṣe tí ò dáa n tí ìran wa ń ṣe tí ò dáa ní pé lẹ́nu ọjọ́ mẹ́ta tóun tí wàá fẹ́ máa sòótọ́ wọ́n ti ń àtàkì wọ́n ti sọ fún òun ti gbà bọ́ọ̀lù. Abẹ́ gbọ́. ní pé ní àwọn àyà wọn ló ṣe tí ò dáa ẹ lápẹ̀ tuntun dá padà. Idan ka ce abin da na faɗa ƙarya ne so zan iya tura maka wani ƙauye ne aka yi haka ka je ka bincika. So maganan gaskiya in za mu gaya mu kanmu gaskiya Fulani muna da munafunci. Na dade ina faɗa mutane suna ó ti ń sọ tipẹ́tipẹ́ ẹ má pè rẹ lọ. takin dina
saboda me is hardly ka gaba fulatani in dai ba yanzu ba ya fito yana barranta kanshi da yan ta'addan nan na sha in buɗe life in kafa Bello Turji wasu su hausu ce idan ni na ce dan dan uwana bane ba su dan uwansu ne me ya hada ku da dan ta'adda yanzu abin har ya kai da cewa idan kana zagin Bello Turji wai ba fulatani ne wani ba fulatani ne zai hau ya zo yana attacking ɗinka wai dan me zaka zagi Bello Turji akwai manyan fulani akwai miyatti Allah akwai manyan kungiyoyin fulani ni ban taba ganin wasu su sun fito sun barata kansu da wannan ṣé kí pọ́sì àbí kí play díẹ̀ kẹ́ tó interpret ba kun san inda yake kun san like I don't know but amma dai I don't know what to say so saboda haka idan za mu dinga gaya wa kanmu gaskiya mu dinga gaya wa kanmu gaskiya kò síbi tẹ́ bá ti rí táwọn yẹn kú bá wà ra àwọn ẹni ẹdùnrin náà dédé díẹ̀ kò sí báwọn kan bá ṣe lè jẹ́ èèyàn kú tó máa ráwọn tó nílá díẹ̀ tú àwọn dàdé ó ń ká la pé táwọn ń ṣe fún àwọn haúsá kìí ṣe tó dáa rárá ó ní ẹmọbi tó ń gbé ẹmọbi tó wà ẹ wá fọwọ́ ra lórí ẹ dáàbò bò ẹ pè rẹ̀. Fulani is very hard yanzu mu iya kare kanmu saboda me manya-manyan shugabanninmu nan ban taba ganin sun fito sun kyamaci su Bello ba sa barata kansu inda a ce Hausawa sun ga Fulani suna fitowa like kamar suna campaign akan ya kamata a kama Bello Turji ya kamata a me yasa ba a kama shi da like wasu daga cikin Hausawa nan ba za a same su da yin kabilanci ba amma sadly Fulani ba sa yi me ya saka ba kwayi idan wasun ku ba yan ta'adda bane ba me ya saka idan aka kafa shi ana zagin shi kuke ba shi kariya why sa'annan manyan kunnan ne kuma za a same su kuma sun fito suna ba àwọn Haúsá nínú jẹ́ àwọn ọmọ pé ẹ̀ ń dìfẹ́ǹdì wọn ẹ̀ ń dìfẹ́ǹdì àwọn tó ń ṣàbùrù yìí bọ́ ta kẹ́ kọ̀ndẹ́mù tó ń ṣe kọ̀ndẹ́mù ẹ̀ rárá lápẹ̀ bá ń kọ̀ndẹ́mù ẹ̀ ní dandan kínú àwọn Haúsá náà dùn wọ́n sọ pé òótọ́ ni wọ́n ti ń bá àwọn wí bẹ́ẹ̀ báwọn ẹ bá nìkan bí wọ́n èmi tí mò ń sọ̀rọ̀ yìí nísìn ẹ máa wá ṣépè fún ẹ máa wá ṣépè nílùú onílùfà ẹ pa ẹ nípa bí ní ìpakúpa ẹ wá ní kọ́mọ sọ̀rọ̀ ẹ wá ní kọ́mọ yàrá báwọn náà ṣe ní yarí nílùú wọn. magana na kabilanci wani lokaci wai kabilan Hausawa kaza ne I don't understand what is going on. So gaskiya Fulani muna da wata matsala guda ɗaya ba ma iya gaya wa kanmu gaskiya idan aka samu ɓata gari daga cikinmu ba ma iya fitowa mu kore shi. Shi yasa yin saboda wannan banza halin yanzu innocent Fulani ake ta bin su ana kashewa saboda wa'annan shugabannin nan nasu na rantsi da Allah idan me yace Allah za ta iya tashi ta je America that means kenan za ta iya like kamar maganin yan ta'addan nan in dai har tana da karfin da za ta iya zuwa America ka gane wanke kanta to that means kenan za ta iya ba da gudunmuwa wurin yakan yan ta'addan nan amma ta yi ba ta yi ba I don't know why abin nan is too much abin nan ya yi wa again din me boy dan ta'adda shi ma dan ta'adda ne so ka san menene ni da na fito daga yankin Sokoto ka gane ana so a maganin matsalar nan dan Allah ka bari na dira ka gane ni da nake fitowa daga yankin Sokoto na sani idan Fulani suna son a yaki yan ta'addan nan ko ba sa so maganan gaskiya wasu Fulani ba sa so a yaki yan ta'adda kuma wayannan Fulani almost 60% ne cikin 100 to dan Allah dan Annabi yanzu ta ya za a yi I don't know so dan haka dan Allah idan za mu yi magana mu dinga gaya wa kanmu gaskiya inda tun farko Fulani sun tashi da niyan yakansu da abin nan yayi sauki amma menene wasu mummune muke ba su kariya wasu sun ce wai ai kaza da kaza wai like wasu sun nemi a sa su a cikin banga an hana su idan Fulani sun ga dama za su iya zama tsakanin su sai su fita yan banga mana ba amma sun fita yan banga tsakanin su kafin ka zagi wani Bahaushe kafin ka zagi wani da ya kira ka dan ta'adda ka duba ka ga manyan ka na Fulani me suke yi ba amma kamar kariya suke ba yan ta'addan nan akwai sarkin musulmi
da kwai manya-manyan malaman Fulani, da kwai manya-manyan su cikin gwamnati. Ku ya kamata a ce yau idan aka fito aka zagi kabilan ku da ta'addanci, ku ya kamata a ce kuna kokarin wanke wannan kabilan. Ta hanyar Yakubu kai mata tuni cewa Bello Badejo ya hitar da kwamiti na Fulani aka zo aka rusa. Okay, I'm sorry farar doka ka kawo min wani bayan Bello Badejo. Ai suna da yawa. Akwai wani wanda ya yi Sarkin Fulanin Kwantagora ya hitar da ya ce za a sa yan zanga Fulani ba a ambace shi ba. Majority muke yi farar doka da. Nonsense ni tí ó sọ nísìn. Èyí tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n sọ pé ní Bello Badejo tó jẹ́ olùdíje àlà. Ó ní ó ti ń gbé ìgbésẹ̀, ìgbésẹ̀ wo ló ń gbé? Ó fẹ́ máa tákù ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yẹn, ó ló ti ń gbé ìgbésẹ̀ ìgbọ́n máa wá solution. Ó ti ń gbé ìgbésẹ̀ wo ló sì? Ní kó máa pa àwọn èèyàn ní ìpamọ́. Dr. Aliu, kó tó di wípé a kú lórí ètò yìí, mo fẹ́ gbọ́ opinion yín lórí nǹkan tí ẹni yìí sọ. In addition to that, Sharia is on our neck, and that is in the public space. 12 core northern states Sharia run. Now, can I ask you as I begin to close, which country in the world do you see two laws side by side running the country? Tell me any country in the world. The northern part is in penal code. The southern is ruled by criminal code. Two laws. And the only reason they have not pronounced Nigeria a Sharia nation, just one reason. They have not fully captured Southwest. And you have heard in the last few days, the Sharia fire in Southwest. Backed up from the Sultanate. An agenda is going on to Islamize this country. And it's not a hidden fact. To the outside world, Nigeria is a Muslim nation. Nigerian constitution is a Muslim constitution. Telling ourselves the truth, except we want to sleep. Please, I want it written down that God sent one of you to tell the truth. Whether we are going to be able to do it or not is left for us. But the truth is, except we put the sole of our feet in the governance of this nation, prayer is good, we continue to pray. Fasting is good, we continue to fast. Teaching moral is good. Let me just read this out to you. I have 1 minute, 36 seconds. Sharia is mentioned in Nigerian Constitution 73 times. Islam 28 times. Grand Qadi 54 times. Muslim 10 times. In the Nigerian Constitution of 1999, as amended, as they used to say, I've told you that constitution should be trashed. It's a lie. There is no single mention of Christ, no single mention of Christian, no single... Constitution yìí, Dr. Ali, kí lẹ rí sọ sí ká tó máa lọ? Ṣé rí ìgbàgbọ́ tèmi ni pé Ada ó fẹ́ gbà gbogbo calculation wọn nìyẹn. Wọ́n wá fẹ̀sìn bojú. Calculation. Wọ́n fẹ́ ṣe camouflage. Wọ́n á gbà fún wọn tó fi lè gba ilẹ̀ yín tó bá yá ẹ̀ máa dominate. Báwo wọ́n ṣe fẹ́ dominate? Wọ́n máa dominate tó pé kí ni? Gbogbo tó máa wà ní West Africa, wọ́n ya wọlé ni. Òun ló fà tẹ̀lé ti òkè ọ̀yà yẹn nísìn. Wọ́n ya wọlé jù yẹn seriously. Mo rí fídíò kan tára adaràn ká sọ̀rọ̀. Ó náà gbọ́ pé Trump ń bọ̀. Ó ní láàmú òun sọ wọn Nàìjíríà àti Nàìjíríà ti wá. Ẹnu kò ń kó àwọn ọmọ ìlú kó ọmọ kó wọn lọ sí Nàìjíríà kó tó di pé Trump ó dé. Ṣèyí báyìí. Wọ́n interview gómìnà Bauchi State. Wọ́n wá fi léèrè ìpè ní ta ni ọmọ Nàìjíríà ní ojú Fúlàní. Ó wá ní ó ní ìwọ tó ń bí mi léèrè ní tó máa bí ìwọ léèrè ní kí ni nationality rẹ. Ó ní kí ló dà kó tàn ó sọ pé Nàìjíríà. Ó ní fine. Ó ní tó bá di Fúlàní àti béèrè nationality rẹ. Ó ní yóò sọ pé Fúlàní. Bàbá àrùkọ ìjẹ gbọ́rọ̀ mi yé. Hello. Mo gbọ́. Hello. Àrẹ gbọ́ yìí o. Tó máa bí léèrè tó ní kí nationality. Tó máa bí nationality yóò sọ pé ní Nàìjíríà.
Ẹ̀tọ́ máa fi òun léèrè pé kí ni nationality ìlú tiẹ̀. á lò ó Fúlàní. Fúlàní. Ṣẹ̀wọ̀n tó túmọ̀ sí. Tàwọn abilé why not Nigeria? Ó ní gbogbo ibikíbi ni. More especially ní West Africa. Anywhere tó bá wọ̀ ní owó tó ti jẹ́ ọmọ ìlú bẹ̀rẹ̀. Nítorí pé àwọn nomadics làwọn ọmọ lọ káàkiri wọ́n á fi léèrè lókè. So tí wọ́n sọ nísìnyí pé èyí tí project tí Buhari ṣe nípa ti àwọn pé kí ló kọ èyí tó ń fẹ́ wọn sí wọn yìí tó jẹ́ tó ń pè ní mo ti gbàgbé orúkọ tó ń pè. Rúgà àbí. tó máa wá area kan fún àwọn máa sí wọn. Ṣé Rúgà? Rúgà. So pàtó wá ń sọ̀rọ̀ yẹn Rúgà yes Rúgà pàtó wá ń sọ̀rọ̀ yẹn journalist á sọ pé sọ̀rọ̀ pé owó tó ń fi ṣe Rúgà yìí nìsín owó táàsì ni. So ohun tí wọ́n sọ ni pé ní ẹni tí ò dáwó táàsì tí òun gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ kó wá benefit. Ó ní bọ́ọ̀rọ̀ ti jẹ́ yẹn pé ní because nationality ẹ̀ Fúlàní. So it can come from Burkina Faso, it can come from Sierra Leone, it can come from Gambia, it can come from Niger, it can come from Chad. So ojú tó bá ju ìkó wá ó free. Ẹgbẹ́ wa láti làwọn fi ń sọ wípé ní the best thing fún àwa òun ni kájẹ́tì kí Yorùbá ó ronú jinlẹ̀. Tí Yorùbá ò bá ronú jinlẹ̀ tọ̀ wàhálà ló padà wá ṣẹlẹ̀ sí wa. Tó wá ń dùn mí lọ́nà tiwa ni pé ní ọ̀nà méjì ni wọ́n ti ń bá wa jà. Ìgbò ń bá wa jìjà ju tiẹ̀ Fúlàní náà ń bá wa jìjà ju tiẹ̀. Méjèèjì àti tó pàyàn Fúlàní ló ń pààyàn. Àwọn Fúlàní àdàrán àwọn ni wọ́n ń pààyàn. Wọ́n ń pààyàn wọ́n ń gbà yẹn àwọn èèyàn. Ó wá yẹ kí àwọn ọmọ ìyá wọn wọ́n sọ pé wọ́n ṣẹ̀ wọ́n ni. Ṣé wọ́n ṣẹ̀ lẹ́kìtì? Èkìtì tẹ̀sán lọ bẹ́ẹ̀. Ṣé wọ́n ṣẹ̀ lóògbé? Ṣé ní Ọ̀wọ̀ wọ́n ti lọ pààyàn lásìkò tí gómìnà Akérédolú wà láyé? Ṣé ó jẹ́ ọmọ Ọ̀wọ̀? Wọ́n jẹ̀bi ẹ̀ náà ní lọ́yọ́ ní Ọ̀wọ̀. Wọ́n jẹ̀bi ẹ̀ náà ní Benue. Ẹ̀bi ẹ̀ náà wọ́n jẹ̀bi. Tó ti ń yọ náà ni pé tó bá ti dé òun lónìí ó fìlì everywhere ní West Africa. Dr. Aliu ṣé ẹ mọ Dr. Aliu ṣé ọkùnrin ṣé ó sì wà nípò gómìnà ní Nàìjíríà? Ọkùnrin tí mò ń play fọ́nrán ẹ̀ yìí kò tí ì sọ̀rọ̀ àbí? Ẹ jẹ́ kí n together. How do we ensure that those who will be participating in this federal government largely funded program will be Nigerians? In terms of the funding? No, in terms of the operations. Operations. You said to bring in the Fulanis together. You see, the issue of misconception, I see there is a lot of mistrust and misconception with regards to the Fulani man. The Fulani man is a global or an African person. He moves from the Gambia, from Senegal, and his nationality is just a Fulani man. And as a person, I may have my relations in the Cameroon, but they are also Fulani men. I have relations because from the maternal side, I'm a Fulani man. And that is why we want to educate people. A Fulani man sees himself as a Bayelsa, as somebody coming from the Niger Delta, because he speaks the Niger Delta language, which you and I don't. And of course, we would have to just take this as part of our own heritage, something that is African, and that we cannot just close the border and say the Fulani man is just a Nigerian or this. No. In most cases, the crises are precipitated by those outside Nigeria. When there is a reprisal, it is not the Fulani man within Nigeria that causes it. It is that culture of getting revenge, which is... Ìyá mi ìwàlẹ̀ wà mo kí yín ojú òní tì yín. Dr. Aliu ká tó máa lọ, kí ni ọ̀rọ̀ ìyànjú yín fún Tinubu? Torí Sultan Sokoto
àwọn gbogbo wọn ló lọ ń ba èmi mọ̀ pé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló mọ ó yẹ kó ti travel báyìí kó lọ pọ́ǹpù ara ẹ̀ kó lọ ṣùgbọ́n kò gbọdọ̀ travel báyìí bó ṣe wà ojú iná ló wà kí ni àmọ̀ràn tó bá tí Tinubu bá wà lọ́gbẹ̀yìn báyìí gẹ́gẹ́ bí ọmọ ìyá yín kí lẹ máa sọ fún sà. bàbá rẹ̀ pọ̀ ní tí màá sọ fún ní tó ṣeé ṣe tí màá sọ fún ní tí mo mọ̀ pé ó ní ìkápá wà lọ́wọ́ ẹ̀ ó ní màá sọ fún kí ni wọ́n fẹ́ sọ fún ìrẹ́ Bọ́lá Ahmed Tinubu rántí pé ọmọ Yorùbá ni ọ́ rántí pé ipò tó wà lónìí Ọlọ́run ló gbé ọ débẹ̀ rántí pé ipò tó wà lónìí kì í ṣe permanent temporary ni ó máa kó bẹ́ẹ̀ rántí ọmọ ẹni tí wọ́n ti rántí pé ní Yorùbá ìran Yorùbá ń jẹ ìyà látara pé ìran Yorùbá ń jẹ ìyà ló fà tó ṣe pé nígbà I don't believe in Nigeria nígbà was 1994 tó ṣù 1994 nígbà yẹn ó lóun I don't believe in one Nigeria ó sọ bẹ́ẹ̀ lára rẹ̀ sọ bẹ́ẹ̀ mo wá rántí pé opportunity ló wá rí nísìn gbogbo ìyà tó ń jẹwọ́ òtara lọ pé ní abẹ́ adára la wà gbogbo tó wá fẹ́ jẹ president tí ò bá fi dáadáa máa ṣe oníbì kankan lọ mélòó wà ní ọ̀hún ní 5 to 10% lọ nínú Haúsá gẹ̀gà ṣùgbọ́n wọ́n ń fi wọ́n ṣe àwọn Haúsá wọn fi rí vote àwọn aṣọ wípé dákun àwọn fi àsìkò nífẹ̀ẹ́ ọ dákun tó ń tọ́ lọ báwa ṣe state police dákun tó ń tọ́ lọ báwa make sure pé resources kálukú ó máa control resources ẹ̀ kí kálukú máa control tó bá ní báwa change constitution Nigeria à ń bẹ̀ ọ́ mọ́tò ó di tẹ́lẹ̀ tó ń bọ̀ tẹ́lẹ̀ lè tó wà ń bẹ̀ kó lè má wọlé mọ́ ọ̀rọ̀ ń lọ́ba lónìí power lọ́dọ̀ kó lè má wà ń bẹ̀ tó bá ló wọlé tó bá wọlé má kọ́ opportunity tá a rí àlébọ̀ yìí mọ́ ìyẹn ó sì jẹ́ pàṣà sí wàhálà gẹ́gẹ́ bá a ti sọ tó ọ̀ náà sì mọ̀ kó dákun kó bá wa research your country ẹ̀rí pé mo sọ̀rọ̀ kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi mo ní ní tí mo mọ̀ pé ó ní kápá ẹ̀ ni màá sọ fún ní tó ní kápá ni mò ń sọ yẹn kó bá wa dá Nàìjíríà padà sípò tó wà tẹ́lẹ̀ ká sí regionalism kí kálukú control region rẹ̀ kí kálukú control resources rẹ̀ kí kálukú ó ṣe ètò ààbò ó bá ṣe kí kálukú develop pẹ̀ ó bá ṣe tí Yorùbá bá ń sọ lórí Yorùbá tó bá ń kówó jẹ wàhálà tí wọ́n nìyẹn tí Ìgbò bá ń sọ lórí Ìgbò tó bá ń kówó jẹ wàhálà tí wọ́n nìyẹn tí South Africa tó bá ń kówó jẹ wàhálà àárín wọn tí wọ́n nìyẹn then kí North West náà bá tiẹ̀ lọ kí North East náà ṣe tiẹ̀ kí North Central náà ṣe tiẹ̀ kó bá wa ṣe bẹ́ẹ̀ tá a bá ṣe yẹn á dúpẹ́ fún àṣìnígbàgbé ẹ̀ níbi tó ẹ tẹ́lẹ̀ fi sọ fún yẹn because tó bá lè bá wa ṣe yẹn nínú 100% problem wa ó ti bá wa solve 70 ẹlòmíì wọn sọ pé báyìí tó bá wá ṣe yẹn tó bá ti kó bẹ́ẹ̀ wọ́n kàn dá padà ni kò ní ṣe é dá padà tó bá ṣe fún wa kò ṣe é dá padà mọ́ bàbá àlùkọ́lé lọ́nà wo bó sì wà nísìn bàbá àlùkọ́lé ó ní power láti lè manipulate National Assembly wọ́n gbọ́rọ̀ sí lọ́wọ́ lẹ́nu dáadáa èmi ò mọ tó ń kọ́ sí delay state police tẹ́lẹ̀ tí a bá ti ń súnmọ́ kó bá wa ṣe resource control ṣé nísìn tí ó bá ti National Assembly bá ti nísìn láàárín ọdún méjì tó kù tó bá fẹ́ ṣe irú nǹkan báyìí gbogbo tó bá fẹ́ change ó gbọ́dọ̀ dé state majority state yóò fara mọ́ pé kó ṣe àwọn nídìí state police ó dá mi lójú bàbá rẹ̀ pọ̀lú wọ̀ láì fún more than 90% ló fara mọ́ pé kó ṣe state police níbi tó ọ̀rọ̀ insecurity dé lójú. àwọn adáná ò tí ì pàṣẹ fún ó yẹ kójú ti ẹ̀gbọ́n mi Ọlọ́run. ó ní ó kápẹ́bù lórí ìyẹn bàbá rẹ̀ pọ̀lú ó kápẹ́bù ṣé bó ṣe bọ́ ṣe ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ tẹ̀lifíṣẹ̀ ṣé kò sí lórí ẹ̀ orí rẹ̀ ẹ̀sẹ̀ wà náà. because àwọn adáná náà sọ ẹ̀wọ̀n tárakùnrin ẹ̀ka sọ bẹ́ẹ̀ fúlẹ̀ fídíò rẹ̀ ó ní gbogbo àwọn tó fi yíká tó fi ń ṣe ètò ààbò adáná ni wọ́n. ẹni tó fi sí charge defence adáná ni ẹni tó fi ṣe igbákejì minister of state for defence adáná ni national security adviser wúwàwùbá táwọn haúsá ń pè ní wúwàwùbá final náà nù ipò olótótó kó national security adviser. ó yà mí lẹ́nu. nínú ọ̀rọ̀ ètò ààbò bàbá àrùkọ́ ipò olótótó olórí wọn adáná ni wọ́n sọ àwọn haúsá ti ní accuse rẹ̀ wọ́n sì ní accuse rẹ̀ wọ́n accuse rẹ̀
tó jẹ́ defense state minister tó jẹ́ bí gbáàgì tó ń pè ní mọ̀tò wà ní wọ́n accuse wọn pé wọ́n lọ́wọ́ ń bẹ̀ kódà bàbá àròkọlé fídíò kan pé tí màá play nígbà míì fídíò yẹn nígbà tí Buhari wà ní gọ́ọ̀mẹ̀ntì àwọn kan ti lọ conduct research wọ́n compile list àwọn apànìyàn àti àwọn tí wọ́n sọ̀pọ̀tì àwọn adarun yìí àwọn Fúlàní tó ń pààyàn yìí wọ́n compile ìwé yẹn wọ́n wá submit ẹ̀ fún Buhari arákùnrin tó ń sọ lédè Haúsá ó ní wọ́n sọ pé ní Sẹ́ríkì Wáànì ọba báyìí báyìí ó wà nínú wọn Hakimi Wáànì district head báyìí báyìí wà nínú wọn gọ́vnà Wáànì gọ́vnà báyìí báyìí wà nínú wọn gbogbo list ẹ̀ mínísítà Wáànì mínísítà báyìí báyìí wà nínú wọn sínétọ̀ báyìí báyìí wà nínú wọn mẹ́mbà aṣọ representative báyìí wà nínú wọn ó ní wọ́n compile gbogbo list yẹn pátá ó ní wọ́n sì gbélé lọ́wọ́. ó jòkó lé. ó sì gba ìwé yẹn ó sì sọ sínú dustbin ó jù síbi kan. irú ẹni tó ń wá bẹ̀rẹ̀ sí ṣé ó fún wọn mọ̀ ni. ó mọ̀ náà òun tágẹ́ẹ̀tì second tenure àwọn èèyàn sì ń sọ̀fọ̀ ẹ̀ láfi sọ pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí àbíkọ́ náà kó sànù àná ó dà Dr. Ali nítorí àkókò wa nítorí nǹkan tẹ́ fẹ́ ṣe afẹ́fẹ́ lè ṣe lọ ẹ dágbére fáwọn aráalé mo gbàgbọ́ pé lọ́sẹ̀ tó ń bọ̀ bóyá US á ti dé Nàìjíríà gbà ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kí US bá mi ṣe ìlànà mẹ́ta náà là sílẹ̀ eléyìí tó jẹ́ àkọ́kọ́ yẹn ni màá fọwọ́ mú mi ò fọwọ́ mú ti heavy àti second one èyí tó jẹ́ pé but mi nífẹ̀ẹ́ kan collaborate pẹ̀lú Nigerian army because Boko Haram wà lẹ́rìn wọn Jonathan sọ ó ní Boko Haram wà ní ìjọba Nàìjíríà Buhari dẹ̀ dé ó dẹ̀ kó àwọn Boko Haram sí military so United States of America never you collaborate with Nigerian army I don't trust them. ọ̀rọ̀ àmúrelé yín sà. ọ̀rọ̀ àmúrelé mi náà ni pé ní Yorùbá ẹgbẹ́ ká máa ń tà sí pàtí tàbí olùkọ́ ẹgbẹ́ ká ronú sọ̀rọ̀ pé ṣe ayé wa ẹgbẹ́ ká ronú pé báwo la fẹ́ ṣe káàkiri ní ìlọsíwájú ẹgbẹ́ ká ronú pé ilẹ̀ wa tàbá ṣọ́ra àwọn àjèjì máa gbà lọ́wọ́ lọ́wọ́ ẹgbẹ́ ká ronú pé ọmọ ìyá wa tó wà ń bẹ̀ nísìn gbogbo ọ̀nà tó bá fẹ́ gbà láti lè kalẹ̀ kàn láti lè pariwo lé lórí kó ṣe tó báyìí kó ṣe fún ọ tá a bá kọ̀ tá a bá gbé gbèsè tá à ń wò tá a disturb àwọn olóṣèlú wa tá à ń wò rẹ tá a ní òkàn wa tá a láti gbà tẹ́gbẹ́ yẹn lágbè kó ti sí àìmọ̀ ní fọ́nmọ́ kí wọ́n má kojú wa sórun alẹ́ bàbá ọlọ́run sàánú. ẹ ṣeun ẹ̀yin èèyàn ẹ gbọ́ nǹkan tí ọkùnrin one of the biggest and notable trustworthy editor in one of the biggest newspaper in Nigeria purposely because he's saying the truth wọn ò jẹ́ kó sọ̀rọ̀ ní TVC news mọ́ listen to him. Our leaders who are making noise in Abuja, they do a lot of things that are not reported in the media about the North. Let me tell you, even immediately, the problem that Mr. President should note, even in the North, that are not in the media at all. There is a local government in Bauchi State that is Christian-dominated. They call it Tafawa Balewa local government. Okay. You know that under Issa Yuguda as governor, he should hear this. Okay. They unilaterally relocated the headquarters of local government listed in the constitution to Bununu, from Tafawa Balewa to Bununu. And the only Christian member of the House of Assembly in that place, only Christian member, a female Christian member of the House of Assembly was suspended for criticizing that illegal relocation by the State Assembly. She was suspended, and that was barely a year after the inauguration of the session of their State Assembly. They suspended her till the end of that session for 3 years. Wow. Do you know that what you will not read in the media was that they took the case to court, the State High Court sided with the state government against the Constitution. The State High Court. Wow. It was only on 30th September 2025. We will not read it in the media. 30th September 2025, barely 2.5 months ago, that the Court of Appeal in Jos
quashed that decision of the High Court and the Assembly, and they cited an example in Ekiti State that no individual, no institution has the right to relocate the headquarters of a local government as it is listed in the Constitution. But why did then Governor Yuguda, why did he do that? He did that one because that is what they do to Christian-dominated areas. So they removed the local government headquarters from a Christian-dominated place. To a Muslim-dominated area. So you also have state terror to fight. Our leaders who are making noise in Abuja, they do a lot of things that are not reported in the media about the North. Have we seen it in the North that it is quite impossible? Last year, I met a girl from Gwoza, local government in Borno State, who obtained 277 in a JAM. Yes, in UTME, and was trying to obtain certificate of citizenship from liaison office of Borno State in Abuja here. And could not, they told her to go to, because she is originally from Gwoza, is from an IDP camp. She only managed to get that mark. Was not admitted at the University of Abuja here, I am telling you. Wow. But while trying to secure admission to read law at the University of Abuja, she went to Borno State Liaison Office in Abuja here to obtain... she's an indigent of Borno State. They told her to go back to Gwoza to obtain the certificate, but they were giving the same certificate to Muslims from Borno State in the same office before her very eyes. Wow. A police officer got there and said, this is how I have to use another Muslim person to obtain a certificate for me in this office, a serving police officer, female serving police officer that I met. So there are so many issues. Most of the children of Christians from this northern state, you see, this is a very complex issue. It is. Very complex issue. Most of these children of Christians from so many northern states cannot get admission to read medicine, law, or these computer science engineering courses, even if their parents, I have so many of them as friends, even if their parents are professors in certain universities, they changed one from medicine to Christian religious knowledge. Arbitrarily, these things are not in the media. We deny this reality in the media about what Christians in the North have been suffering. Our leaders who are making noise in Abuja, they do a lot of things that are not reported in the media about the North. Let me tell you, even immediately, the problem that Mr. I put you in a right. Ẹ̀gbọ́n mi, Bọ́lá Ahmed Tinubu, ẹgbọ́n nǹkan tí Dr. Aliu sọ. Ẹgbọ́n nǹkan tí Àgbákòbá sọ. Ẹjọ́ jagun Nàìdẹ́kò ni. Ẹ listen, ajá tí ò sọnù. Àǹtí, ọkọ tó bá gbé tí ìyàwó ẹ̀ ni o, owó tẹ̀ ń gbé kiri kò lè ṣe nothing. Ká máa jágbe mọ́ ẹ, kí Fúlàní baálẹ̀ máa jágbe mọ́ ẹ. Àǹtí mi, eléyìí ò bọ́ sí o. Eléyìí ò bọ́ sí. Àwọn tí wọn ò bá lè bá yín sòótọ́ ọ̀rọ̀, àwa tá a fẹ́ràn yín la máa bá yín sọ. Yorùbá kẹ́ ẹ sọ wípé ọmọ tán bá ti bá wí nílé tí ò bá ti gbọ́, ìtaná ti ń kọ, òun ni Trump ṣe yìí o. Ó bà ní o, kò tí ì bàjẹ́ o. Ẹ̀yin ará ilé mo kí yín o, bàbá mi àrólé kò ní bàjẹ́ sà. Ìyá mi Olúbùnmi ojú ò ní tì yín. Ìwà lẹ́wà ojú ò ní tì yín ìyá mi dáadáa. Ẹ̀rí bẹ́yẹn ìwà lẹ́wà, àwọn orúkọ tó fún àyìn ẹlòmíì àsọmọ ẹ̀ ní ṣúgà, kòrónà, àwọn orúkọ tán ti gbé ṣépè. Ìyá mi mú iná kí mo kí yín lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ò fẹ́ ká dárúkọ yín. Ẹ̀yin èèyàn wa, ẹ má bẹ̀rù láti sọ̀rọ̀. Tẹ́ bá wà ní gbogbo àgbáyé, ẹ fohùn léde, ẹ pè mí, ẹ lè má gbójú jáde, ẹ má bẹ̀rù. Ṣé rí silence n tó pààyàn jù láyé yìí kò tó. Wọ́n yọ syllabus, wọ́n yọ gbogbo ẹ̀. Ẹlẹ́ẹ̀tì nílé sí Amẹ́ríkà, èmi tí mo nílé síbi ẹrù náà mo gbélé rà mí lórí. Gbogbo wa la mọ̀, ẹ má jẹ́ ká hide at the back of a finger. Tó o bá san owó ilé tó san tẹ́mi ẹ̀ fẹ́ bọ́, nígbà tó bá san tán tó bá wá dàgbà, wọ́n á wá lọ jù ẹ̀ sílé arúgbó, wọ́n á wá ta ilé yẹn. Ẹ lọ béèrè, ẹ lọ ṣèwádìí ẹ̀. Ẹni bàbá àròpọ̀ orí ń pa irọ́ kan. Èmi fẹ́ padà sílé. Èmi fẹ́ kú síbi táṣọ mi wà. Èmi ò fẹ́ jẹ́ olóríburúkú.com nílùú òyìnbó. Ibikíbi tí wọ́n bá wà. Sọ fún mi, ṣé o gbádùn ara ẹ̀?
ṣé láìfù wà níbi tó wà yìí, owó àsankú, ilé tó kọ́ sílé yẹn tó lọ fi Fúlàní sí, béèrè lọ́wọ́ ara ẹ̀, ǹjẹ́ ó dá bẹ́ẹ̀? Fúlàní gbowó lọ́wọ́ ẹ, ó wá ṣe sólà síbẹ̀, ó ń jẹ fàlàlà, bó dẹ̀ jọ lọ́dẹ bí ò tẹ̀ jẹ́ Fúlàní, òun náà ń fàlàlà, ó wá ń sanwó ọdẹ fún lójoojúmọ́. Ìgbà tó bá fẹ́ lọ sílé, o ò gbádùn ara ẹ, ọkàn ẹ ò balẹ̀. Tí ká béèrè lọ́wọ́ ara wa, ṣé ní ìlú yìí tá a wà, ikú tó ń kú, ìbọn tán fi ń pààyàn ní ìlú yìí ní ojúmọ́, lọ wò dáadáa, mi ò make it up. Ṣùgbọ́n ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ ni wípé, o rò wípé o ti débi tó ń lọ? Béèrè lọ́wọ́ àwọn ará Ukraine. Ẹ̀gbọ́n mi kan bẹ́ẹ̀ tá a porúkọ rẹ̀ Sunday Adélàjà, kò rí légbé kò rí mímú sí, ó mọ̀yàn títí ó mọ Bill Clinton níjọ́ tí wàhálà dé sí Ukraine. Àwọ̀ tó dúdú yìí wọn ò fẹ́ rí ẹ, tí ohunkóhun bá ṣẹlẹ̀ ní US lénìí, ìwọ ló máa kọ́kọ́ jẹ́ victim. Ẹ lọ kọ sílẹ̀. Ẹlòmíà ní in Jesus name I rebuke it. Ó ṣe rebuke ẹ̀. Nígbà tí COVID dé, ara bá ṣe ń tanra wa jẹ nìyẹn. Ara bá ṣe ń tanra wa jẹ nìyẹn, bí ìgbà tá a bá sọ pé àwa gan ọ̀mọ̀nà ọ̀dọ̀ Jésù Olúwa. Ẹ wo ọ̀dúndún yín, mò ń lọ. Ẹnikẹ́ni tó bá sọ pé ẹ wá, mi ò ní wá. Òjò tẹ́yin tútù bá forí sàpáta, òjò náà lẹ́wọ́ ara rẹ̀